Africa Content TV. His Excellency, the Executive Governor of Oyo State, our engineer Seyi Makinde, ní àná ni wọ́n ṣe annual Ramadan lecture wọn tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Títà náà yẹn jẹ́ ẹlẹ́kẹtàlá rú ẹ̀ torí pé wọ́n ti máa ń ṣe ó tó di pé wọ́n di governor. Wọ́n tún ṣe dáadáa púpọ̀ lánàá fún àwa mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́. Yorùbá sì sọ pé yẹlẹyẹlẹ kẹni ó lè ṣe mí torí pé tí wọ́n bá ṣe náà kò sí ní tá a fẹ́ ṣe fún wọn torí bá ara wọn tí wọ́n ṣe tí wọ́n ń ṣe á jẹ́ ká yìn wọ́n bóyá tẹ́lòmíì náà bá gbọ́ tí gọ́ọ̀nà míì náà bá gbọ́ bẹ́ẹ̀ ní stéètì ẹ̀ bóyá náà lè wà encourage láti máa ṣe bẹ́ẹ̀ torí pé nílẹ̀ Yorùbá yìí mi mọ̀ I stand to be corrected tẹ́lẹ̀ bá mọ̀ ẹ lè sọ̀rọ̀ mi rí gọ́ọ̀nà tí ó ṣe rú tí gọ́ọ̀nà Ṣèyí Mákindé ṣe lánàá yìí àti nǹkan míì náà tá a mọ̀ lásìkò àti sọ́wọ́ tí ìtò ṣẹ́rí aláwọ̀kọ́ ni pé látìgbà tí mi ti di Imam l'Ogbomosho tí mo ti máa ń lọ Ramadan lecture gọ́ọ̀nà kò sí ọdún tí gọ́ọ̀nà pé èèyàn pé kó wá ṣe lecture tí gọ́ọ̀nà fún ní mọ́tò ẹ̀bùn ọdún tẹ́ni tó ṣe wá sí òmù lọ lé mọ́tò lọ́dọọdún ọdún kan wá fọ́nì wọ́n pa àwọn méjì wọ́n pe àfáà méjì kó wá deliver lecture àwọn méjèèjì ní gọ́ọ̀nà tó fún mọ́tò àwọn wò pé àwọn eléyìí ẹ ti pé méjì ẹgbà kankan lọ́dún àwọn ọlọ́pàá ní prógrámù yìí náà fi kọ́ méjèèjì ibẹ̀ tó ń ti bẹ́ẹ̀ gọ́ọ̀nà dẹ̀ fún wọn mọ́tò ní last year gọ́ọ̀nà invite èmi náà fi wá ṣe ọ̀gbọ́n lecture gọ́ọ̀nà fẹ́mi náà mọ́tò now èyí tán wá ṣe lọ́dún yìí tó yàtọ̀ sí tí wọ́n ti máa ń ṣe mo sì fẹ́ ká mú ẹ̀kọ́ kan bẹ̀ ṣe rí àwọn Ramadan lectures tá a máa ń lọ yẹn ṣe pé gọ́ọ̀nà ló máa sọ̀rọ̀ last tí gọ́ọ̀nà bá fẹ́ sọ̀rọ̀ ó máa ń refer sí lecture tí ẹni yẹn ṣe gọ́ọ̀nà wá sọ ibi tí kìíní yẹn bá bóun wí ó máa acknowledge pé ní ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ nǹkan báyìí pé náà ń ṣe o gọ́ọ̀nà tó máa wá dárúkọ bí àwọn mẹ́ta tó mọ̀ tí wọ́n ń ṣe ló ẹ̀ ìwọ sọ́rẹ́ o a sọ bí àpárá alùpàdé get out now kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ̀yin àfà ẹ sòdodo tẹ́ ẹ bá sòdodo yẹn kò ní kọ́lọ̀ má ṣe tí kò ní kọ́lọ̀ má ṣe tó fẹ́ ṣe fún yìí ẹ wo lecture tí mo ṣe last year wọ́n fún mi ní 10 minutes pé 10 minutes tó ibi sọ̀rọ̀ wọ́n nítorí pé gọ́ọ̀nà ní appointment kan l'Ábùjá pé gọ́ọ̀nà kan jù mo wá sọ̀rọ̀ mi ní 10 minutes kò tí ẹ̀ tó 10 minutes bá lọ jókòó gbàtí gọ́ọ̀nà fẹ́ sọ̀rọ̀ gọ́ọ̀nà ní ẹ̀yìn protocol yẹn má kó bá mi ìmọ̀ọ́mù wọ́n ń parọ́ mọ́ mi nínú ìlú Àbújá omi ìlọ́bí kankan o nítorí pé nínú lecture tí mọ́mù ṣe ń sìn wọ́n ti sọ pé àgbọ́dọ̀ máa parọ́ wọ́n láàgbọ́dọ̀ máa parọ́ èmi ò parọ́ ń tèmi o tó rẹ̀ yí protocol ìmọ̀ọ́mù ti lẹ́ni bá tún ti parọ́ kí ni wọ́n sọ ọdọ́ ẹ̀pẹ́ túbá ẹ̀já túbá o kápò mẹ́ o now ẹni tó ṣe lecture lánàá the same thing àfá Sheikh Jamiu Sanusi àmì ọlọ́run òun ló ṣe lecture ń bẹ̀ lánàá ó bọ́ ọ̀rọ̀ tóhun náà sọ ń bẹ̀ òjú 15 minutes lọ ọ̀rọ̀ yẹn dẹ̀ níye lórí dáadáa ìgbà tí gọ́ọ̀nà fẹ́ sọ̀rọ̀ ó tún akúnrẹ́jì ọ̀rọ̀ tóhun náà sọ pé àfáà mi ọlọ́run ó hìtì mi lérí àbáyì ó tún adárúkọ bí àwọn méjì kan pé ṣẹ́mọ̀ pé mọ̀mọ̀ ó hìtì ẹ̀yìn náà now téèyàn bá sòdodo fẹ́ni tó wà nípò kò ní kán má gbọ́ àgbékalẹ̀ ní kẹ́ ẹ wo nígbà tẹ́ ẹ̀ bá ti bú wọn tẹ́ ẹ̀ lálí wọn ẹ̀ bà wọ́n ló kọjẹ́ ẹ̀ sì gbé àgbékalẹ̀ tó lé torí tẹ́ ẹ bá fẹ́ bá ẹni tó wà ń kó sọ̀rọ̀ tó jẹ́ pọ̀ ọlá ẹ farabalẹ̀ ni wà kú lálàhú qawlan layyina kì í ṣe pé ẹ̀ ní sòdodo ẹ̀ kàn gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni ẹ bá gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ yóò yé wọn ẹ wo nǹkan nígbà gọ́ọ̀nà wa bẹ́ẹ̀ ṣe lánàá gọ́ọ̀nà wa ní àfá àmì ọlọ́run mo rò pé gọ́ọ̀nà mọ̀ polówó ní àmì ọlọ́run tí ẹ̀ pé àmì ọlọ́run yóò ní di bọ́ọ̀sì jíìpù ló ní torí bẹ́ẹ̀ òun gbé jíìpù kan bá mi ọlọ́run nígbàtá mi ọlọ́run sòdodo ó fún ní tí ó fún àbí òfún
kọ́ wá débẹ̀ náà kó yẹ pé ìdájọ́ ọlọ́run sọ pé gọ́ọ̀nà wa èèyàn tó dá ní wọ́n àbẹ́ẹ̀rí kọ́kàn yí gọ́ọ̀nà látòkè délẹ̀ kò ní gbàjú bẹ́ẹ̀ náà lọ torí bẹ́ẹ̀ sódódó ẹ̀yìn àfá ẹ̀sódódó gọ́ọ̀nà wa ní láti lè rántí Ramadan 1447 2026 tá ń gbà lọ òun fẹ́ fún the 7 geopolitical zone tó wà ní Ọ̀yọ́ state òun fẹ́ fún zónù kọ̀ọ̀kan ní bọ́ọ̀sì kọ̀ọ̀kan òun máa select central mosque yẹn láti fún wọn ní bọ́ọ̀sì ibẹ̀ kán lè máa fi propagate Islam Ìbàdàn 1 and 2 Òkè Ògùn 1 and 2 ó jẹ́ 4 Ògbómọ̀ṣọ́ ó jẹ́ 5 àkóríire Ọ̀yọ́ ó jẹ́ 6 Ìbàràpá ó jẹ́ 7 torí bẹ́ẹ̀ àkí gọ́ọ̀nà púpọ̀ ẹ wá wo tá a sọ pé gọ́ọ̀nà ti wá ṣe ẹ sọ gọ́ọ̀nà míì nílẹ̀ Yorùbá yìí bóyá lánàá bóyá níjẹ̀ta bóyá níjẹ̀rin àbáwọn tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́ yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ gọ́ọ̀nà yìí gbìyànjú púpọ̀ ó ṣe dáadáa fáwọn mùsùlùmí Ọlọ́run kó má ṣe àbáwá ṣe dáadáa fáwọn náà ṣẹ́rí àwọn kan ní wọ́n máa wá ń dúró tí èèyàn tí nǹkan máa fi ń rọrùn nínú àwọn tí wọ́n dúró ti gọ́ọ̀nà dáadáa táwọn ṣe sí fi ń rọrùn àwa náà nìkan nú wọn l'Ógbómọ̀ṣọ́ bàbá wa high chief Dr. Saka Balógun bàbá ni chairman Ọ̀yọ́ State Elders Council bàbá Saka Balógun gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ l'Ọ̀yọ́ State Saka Balógun lálága àwọn jẹ́rí pọ́lọ̀ ń ṣàánú àwa náà l'Ógbómọ̀ṣọ́ alágbàre tó ṣe fi nǹkan lé lọ́wọ́ alágbàre tó lóye alágbàre tó nímọ̀ alágbàre tá a lè fi yangàn tá a bá nírú wọn lágbàlagbà ń kọ́ torí bẹ́ẹ̀ bàbá Saka Balógun Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ nínú àwọn tí wọ́n dúró ti gọ́ọ̀nà tó fi ń rí dáadáa ṣe nìyẹn lẹ́yìn náà alájà Mọ̀nsúrà Sùmọ́nù nínú àwọn tá a gbọ́dọ̀ kí ni alájà wà ń bẹ lánàá tó jókòó dáadáa mo wọlé alájà ní mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ irú alájà kan akúnlẹ́ẹ̀dì irú mi ṣe mọ̀ pàfi ká kí wọn wọ́n ṣe dáadáa lẹ́yìn náà bàbá wa Alhaji Mustapha Oyèrò nínú àwọn bàbá dáadáa tí wọ́n dúró ti gọ́ọ̀nà ní láwọn mùsùlùmí dáadáa wọ́n dúró ti pé à ń fẹ́ báyìí ṣe báyìí fáwọn mùsùlùmí ó sì ṣe fún wa lẹ́yìn náà PA gọ́ọ̀nà PA méjì ni gọ́ọ̀nà ní o PA méjì PA 1 mùsùlùmí ni Alhaji Abdul Aziz Abdul Hakim ó ṣe dáadáa púpọ̀ Ramadan lecture yẹn òun ló máa organize lọ́dọọdún tó dẹ̀ ń ṣe dáadáa gbogbo àwọn wọ̀nyí Ọlọ́run bá wa san wọ́n lẹ́san lẹ́ẹ̀kan sí mo tún kí gọ́ọ̀nà mọ́ tí mo ṣe kí gọ́ọ̀nà lẹ́lẹ́ẹ̀kẹ́ bàtí gọ́ọ̀nà bẹ́ kí gbogbo àwọn àfà ọba wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ni wọ́n fi kí wa Ọlọ́run yóò dá fún bàbá ìmáàmù Ọlọ́run jẹ́ àríwọ̀n pẹ́ wọ́n láwọn kí ìmáàmù Ìbàdàn àwọn sì fi wọ́n kí gbogbo àwọn àfà nígbà kan mà náà wọ́n ti kí wa náà ni torí bàbá wa ni wọ́n fi kí wa yìí aṣáájú wa ni wọ́n fi kí wa yìí wọ́n ti kí wa dáadáa ìgbà tí gọ́ọ̀nà wa ń parí ọ̀rọ̀ wọn lọ wọ́n wá ní let me specially recognize the chief imam of Ogbomosho land ká lè mi tí gọ́ọ̀nà recognize me specially torí bẹ́ẹ̀ èmi náà mo kí gọ́ọ̀nà specially subhanahu wa ta'ala.